wọ́n ti padà gẹ́ẹ̀tì mi o mo ṣe búrí sọ pé oṣù mẹ́fà mo mú owó rẹ̀ mo mú sí ọṣẹ ní kankan ìrọsẹ ló lé mọ́. ó sì. ìrọsẹ mọ́ gádọ́sà. àwọn aláìníṣẹ́ lápá wọn ò fẹ́ ṣiṣẹ́ wọn fẹ́ jẹun. ráfẹ́mi lóde yẹn ń pariwo yí gbogbo san eré yín dìde bí ìdínà. èmi náà ní san eré mi dìde bíi tìdínà kí èsì wàhálà ọṣẹ yóò ń bẹ́ẹ̀ bọ̀ lọ gbé sí ráàjú méjì lọ́rùn lé. grandpa sétorí ọṣẹ lẹ̀ sí à ń pariwo bá èmi ti mú fún ọ pátá ni ọṣẹ ò tiẹ̀ á ó wọ́n lẹ ti rí. ọmọ ṣẹṣẹ nínú ọṣẹ yìí mo mú odidi 50,000 ṣe yìí mo jìyà kó tó rówó rẹ̀ kò lọ mú fọ pátá. èmi rò wọ́n ṣe dúdú oṣù ni. rárá kàsímò ni. ṣé kàsímò náà ti ń sọṣẹ dúdú ni. mo bá mú kẹ́kẹ́ náà lẹ́nu ẹnu ẹ̀rùn jùgbẹ́ lẹ́dẹ̀ lọ ṣé ọ̀pátá yọ sàṣẹ̀ṣẹ̀ fọ́ ni. àmọ́ sì tutù. ó ti dà bá lẹ́kọ̀ọ́ ńlá tómitómi èmi ló kù yé mọ̀ wọ́